Just remain standing where you are ẹ dìde dúró níbi tẹ́ ẹ wà ní. with your eyes closed. kẹ́ ẹ sì díjú. I'm going to sing a song. wọ́n kọ orin kan. Don't sing with me. ẹ má bá mi kọ. Just focus your attention on Jesus, ẹ kàn tẹ́jú mọ́ Jésù ni. who is the author and finisher of your faith. tó jẹ́ olùpilẹ̀ àti aláṣepé ìgbàgbọ́ rẹ. As I sing from here, níbi wo ti kọrin náà. the mysterious power of God will begin to move. agbára àdìtú ti Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ní rìn. Everywhere the voice is heard, gbogbo ibi tí wọ́n bá ti ń gbọ́ ohùn náà. the voice of the great physician too will flow into your ears. ohùn oníṣègùn ńlá pẹ̀lú yóò dàpọ̀ mọ́ etí rẹ. And situations that have resisted you àwọn nǹkan tó ti takò ọ́ shall begin to bow. yóò bẹ̀rẹ̀ sí tẹríba. Thank you, o Jesus. ṣeun Jésù. He has broken all the fetters. He has broken all the fetters. He has broken all the fetters. He has set me free. He has broken all the fetters. He has broken all the fetters. He has broken all the fetters. He has set me free. I will sing hallelujah. I will sing hallelujah. I will sing hallelujah. He has set me free. He has broken all the fetters. He has broken all the fetters. He has broken all the fetters. He has set me free. The Lion of Judah has broken every yoke. He has given us the victory again and again. The Lion of Judah has broken every yoke. He has given us the victory again and again. Victorious. Yes, we are victorious. Glory be to God, who has given us victory. Victory, we are victorious. Yes, we are victorious. Glory be to God, who has given us victory. That's the power of God moving. agbára Ọlọ́run ló ń rìn yẹn. That's the second wave of the power of God moving. rírìn agbára Ọlọ́run ní ọwọ́ kejì. Just silence. kí ìdákẹ́ rọ́rọ́ wà o. I'm going to count 7 from here. wọ́n ka òǹkàdé keje láti bí yìí. And when I hit the number 7, tó bá sì dórí keje. all those who are in this gathering gbogbo ẹni tó ń bẹ nínú ìpéjọpọ̀ or yìí. connected to us, àbí tí wọ́n ń wò wá. who have been harassed by the spirit of death and hell, tí ẹ̀mí ikú tàbí ipò kú ń yọ lẹ́nu. and you are having suicidal thoughts, tó sì ti ń ro èrò àti the para rẹ̀. power of God will fall upon you, agbára Ọlọ́run yóò bà lé ọ. and that yoke will be broken instantly. àjàgà náà yóò sì fọ́ lọ́gán. You may not be able to stand on your feet, it does not matter. ó wá ṣeé ṣe kó má lè dá dúró kò ní fi ṣe. But right there where you are, ṣùgbọ́n níbi tó wà the yẹn. heavenly surgeon will complete work in your life.
oníṣègùn òde ọ̀run yóò parí iṣẹ́ abẹ rẹ̀ nínú ayé rẹ̀. I'm going to count 7 from here too. wọ́n ka òǹkà dé ìkeje láti There bí are yìí. people who have come out with a very bad medical report. àwọn kan wà níyìn tí wọ́n wá pẹ̀lú èsì tí ò dára láti ilé At ìwòsàn. the count of 7, nígbà tí òǹkà yóò dé ìkeje. the earthquake of deliverance will fall upon you, ìrọ́kẹ̀kẹ̀ ìtúsílẹ̀ yóò balẹ̀ ọ. and that report shall be cancelled. ìròyìn ọ̀hún yóò sì gba ìfagilé. As I count 7 from here too, bí wọ́n ti ka ìkeje níbí yìí. there are sisters here. àwọn obìnrin wà ń bí. In the family you come from, nínú ẹbí tẹ́ ẹ ti jáde wá. marriages never work. ìgbéyàwó kì í lọ déédéé ń bẹ̀. But on that count of 7, wọ́n gbà tó òǹkà yóò fi dé the ìkeje. mysterious power of God will fall upon you, agbára àdìtú ọlọ́run yóò balẹ̀ ọ. and that yoke shall be broken instantly. àjàgà náà sì fọ́ lọ́gán. 1, ení 2, èjì 3, ẹ̀ta 4, ẹ̀rin 5, àrún 6, ẹ̀fà 7. èje. The yoke must be broken. àjàgà òun gbọ́dọ̀ fọ́. I'm going to count another 7 from here. wọ́n tún ka òǹkà dé ìkeje. As I hit the number 7, bí mo bá ti mẹ́nu lé ìkeje. if you have come here with problems in your womb, tó o bá wá sí i pẹ̀lú ìṣòro nínú ilé ọmọ rẹ. you have come here because you have been constantly attacked by witchcraft spirits. àbò wá sí i nítorí ìgbà gbogbo làwọn àjẹ́ ń gbógun tì ọ́. You are here, àbò wà ń bí. and anytime you wake up, it's as if your strength is gone. ìgbàkigbà tó o bá máa tají lójú oorun á dà pé gbogbo okun rẹ ti lọ. And you have been seeing these strange serpents in your dream. o sì ti ń rí ejò àjèjì lójú àlá. As I hit the number 7, ìwọ ti mẹ́nu the lé hand of the ìkeje. great physician shall come upon you, àwọn oníṣègùn ńlá yóò bà ọ́. and that yoke shall be broken forever. àjàgà náà yóò sì fọ́ pátápátá títí láé. Also, there are some people here. àwọn kan tún wà níhìn. All roads seem blocked. ṣe ló jọ pé gbogbo ọ̀nà ti dí mọ́ wọn. The power of God will fall upon you. agbára ọlọ́run yóò bà lé yín. You will definitely not be able to stand on your feet ẹ wà nílé dá dúró mọ́. because of the earthquake of that power. nítorí ìrọ́kẹ̀kẹ̀ agbára náà. But then all your roads that are blocked shall open. wà gbogbo ọ̀nà tó ti dí yóò là. 1, ení 2, èjì 3, ẹ̀ta 4, ẹ̀rin 5, 6, ẹ̀fà 7. èje. Yes. bẹ́ẹ̀ni. Thank you, Jesus. o ṣeun jésù. Thank you, Jesus. o ṣeun jésù. The poison of darkness májèlé òkùnkùn that you have swallowed, tó o gbé mì. that has been working against your body, tó ń ṣiṣẹ́ lòdì sí ara rẹ. is coming out. ó ń jáde. Aha. bẹ́ẹ̀ni. That egg that you swallowed, ẹyin tó o mì. the satanic egg, ẹyin sátánì. is coming out. ó jáde. Thank you, o Jesus. ṣeun jésù. Stretch your right hand towards this altar now. na ọwọ́ ọ̀tún rẹ síwájú pẹpẹ yìí. Stretch your right hand towards this altar. na ọwọ́ ọ̀tún rẹ sí pẹpẹ yìí. Father, these hands that are stretched forward here, bàbá àwọn ọwọ́ tí wọ́n nà síwájú yìí. let these hands carry the fire and power of God. tí wọ́n gba iná àti agbára ọlọ́run. Let these hands carry the anointing that breaketh tí yokes. wọ́n gba ìfòròyàn tí ń fún àjàgà. You hand that you are stretched forward here, ẹ̀yin ọwọ́ tí wọ́n nà síwájú yìí. receive the touch of fire. ẹgbà ìfọwọ́kànná. Receive the touch of fire. Receive the touch of power. Receive the touch of deliverance. Receive the touch of power. ẹgbà ìfọwọ́kàn agbára. Every infirmity you shall smite here today, gbogbo àìlera tó lù níbí lónìí. you shall not find them anymore in the name of Jesus. rírí wọn mọ́ ní orúkọ jésù.
Get yourself ready now. ẹ múra sílẹ̀ báyìí. Anywhere you have infirmity in your body, ibikíbi tí àìlera bá wà lágọ̀ọ́ ara smite rẹ. it 21 hot times, bá ibẹ̀ nígbà mọ́kànlélógún tó gbóná. shouting, go back to your senders. kó o sì máa kígbe pé padà Go lọ́wọ́ ẹni tó back to your senders in the name of lọ́wọ́ Jesus. bẹ́ẹ̀ tó rán ní orúkọ Jésù. Let's ó yá go. o. ó sàfàlì. orí odò zo tẹ̀lé àbá. Begin to check your body now. bẹ̀rẹ̀ sí ní yí àgọ́ ara rẹ wò báyìí. Do everything you could not do before you got here. gbogbo ohun tí o lè ṣe kó o tó dé yìí máa ṣe wọ́n. Look at that swelling, it has vanished. wo ohun tó wú yẹn ó ti pòórá. Look at the paralysis, it has gone. wo ìrọ̀lápàrọ̀ lẹ́sẹ̀ yẹn ó ti lọ. Look at the migraine, it has disappeared. wo túlù yẹn ó ti pòórá. That pursuit by the spirit of death and hell ẹ̀mí ikú àti ipò òkú tí ń lé ọ nì. has vanished ó completely. ti pòórá pátápátá. Check your body now. yẹ ara rẹ wò báyìí. Once you find that the hand of God has touched you, kété tó bá sì rí pé ọwọ́ Ọlọ́run ti bọ̀ don't ọ́. let the devil put it back. má jẹ́ kí èṣù dá padà. Run quickly to the altar here. àsúré bọ̀ kíákíá níwájú Run pẹpẹ. quickly to the altar here. àsúré bọ̀ níwájú pẹpẹ Don't let the devil kíákíá. put it back. má jẹ́ kí èṣù dá padà o. Father, I'm praying bàbá mo ń gbàdúrà for all those who are in this gathering right now fún gbogbo ẹni tó bẹ nínú ìpéjọpọ̀ yìí báyìí. and they are suffering from like father, like son problem, tí ìṣòro bó ti ń ṣe bàbá bẹ́ẹ̀ ní í ṣọmọ rẹ̀. like mother, like daughter ìṣòro problem. bó ti ń ṣe ìyá bẹ́ẹ̀ ló ń ṣọmọ rẹ̀ obìnrin. Wherever such people are now, ibikíbi tírú àwọn ẹni bẹ́ẹ̀ wà in báyìí. this program now, nínú ìpàdé tòní. let your power, jẹ́ kí agbára rẹ. your power, jẹ́ kí agbára rẹ. your power jẹ́ kí agbára rẹ. overshadow them in the name ó of sì Jesus. dìbò wọ́n ní orúkọ Jésù. Receive the touch of the power of God now. gba ìfọwọ́kàn agbára Ọlọ́run In báyìí. the name of ní Jesus. orúkọ Jésù. Receive the touch of his power. gba ìfọwọ́kàn agbára rẹ̀. In the name of ní Jesus. orúkọ Jésù. Receive the touch of his power. gba ìfọwọ́kàn agbára rẹ̀. In the name of ní orúkọ Jesus. Jésù. Aha. bẹ́ẹ̀ni Yes. bẹ́ẹ̀ni. That man over there. ọkùnrin yẹn tó wà bẹ́ẹ̀. Everything swallowed your body by witchcraft spirits. gbogbo nǹkan táwọn àjẹ́ gbé mì lára rẹ̀. The Lord has forced them to return them. Olúwa ti fi pa mú wọn dá padà. So what you could not do before, jump up and begin to do so. bẹ́ẹ̀ dìde kò bẹ̀rẹ̀ sí ṣe And báyìí. begin to find a way to the altar very quickly. kò sì máa bọ̀ wájú pẹpẹ ní kíákíá. Thank you, o Jesus. ṣeun Jésù. Pray this prayer with violence and with power, gbàdúrà yìí pẹ̀lú ipá àti agbára. without any apology to any power. láì tijú agbára kankan. Anything can happen now. ohunkóhun ló lè ṣẹlẹ̀ níbi tọ́lọ̀ dé yìí o. Pray the way you have never prayed before. gbàdúrà ní bó ṣe tí gbàdúrà Say tẹ́lẹ̀. powers agbára that handed me over to the strong man. tó fà mí lọ́kùnrin alágbára lọ́wọ́. You are a liar. Dead. In the name of Orúkọ Jesus. Jésù.
man. Agbára tó fà mí lọ́kùnrin alágbára Die in the name of Jesus. ní orúkọ Jésù. Amen. Àmín. I'm going to count 7 again from here. Wọ́n tún ka òǹkàdé keje. There are some sisters here this morning. Àwọn arábìnrin kan bẹ níbí lówùúrọ̀ yìí. The enemy has written you off. Ọ̀tá ti kọ pé ó ti parí fún But yín. as I count this 7, Bàbí wọ́n ti ka òǹkàdé keje. the earthquake power of God will fall upon you. Ìṣẹ̀lẹ̀ agbára ìṣẹ̀lẹ̀ tí Ọlọ́run yóò bà lé And what yín. they said is not possible for you Ohun tí wọ́n sì ní kò ṣeé ṣe fún yín shall be made possible. yóò di ṣíṣe. Not only that, Kìí ṣe yẹn nìkan o. before this time next year, Kó tó di ìwòye ọdún tó if bọ̀. Jesus tarries in his coming, Bí Jésù bá fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn. your life will embarrass and disgrace your enemies. Ayé yín yóò dójútì yóò sì fi àwọn ọ̀tá yín ṣẹ̀sín. 1, Ení, 2, èjì, let her go. ẹ fi sílẹ̀ o. 3, Ẹ̀ta, 4, ẹ̀rin, 5, 6, 7. èje. Masikadaya Boshente. Ayétalikaya bó sọ̀tà. Raise your 2 hands to the heaven as you pray this prayer. Nà ọwọ́ rẹ̀ méjèèjì sókè ọ̀run ní bó ti gba àdúrà yìí. The louder you pray it, the faster. Bó bá ṣe gbóhùn sókè tó láti gbà á bẹ́ẹ̀ ni yóò fi yára kọ́kọ́ ṣẹlẹ̀. My blessings Ẹ̀yin ìbùkún mi held up in the covens tí wọ́n dè mọ́lẹ̀ lájọ àjẹ́. is that the loudest sisters here can shout this? Àwọn obìnrin ò lè gbóhùn sókè jù báyìí lọ ni. There is a sister who needs to shout this louder. Arábìnrin kan nílò láti gbà á jù báyìí lọ. Brothers, let your voice roar like thunder. Ọkùnrin gbóhùn sókè bí àrá. Everybody shouting it loud. Gbogbo akígbe rẹ̀ lóhùn rárá. Come out by fire Jáde nípa iná. in the name of Ní Jesus. orúkọ Jésù. Command it to come out. Àṣẹ kó jáde. Mapote seteli kaya boshanda. Kapole da za. Ribo soponde kaya boshente rabo sente. Shetedi abolesa. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. If you're that person Ó bá jẹ́ wọ́n lẹ́ni yẹn that you know tó mọ̀ that your body is decaying internally, pé ara rẹ ti ń jẹrà lọ látinú. nobody needs to tell you, you can smell it. O nílò kẹ́nìkankan sọ fún ọ, ó mọ̀ fúnra rẹ̀, ó gbóòórùn Right rẹ̀. there where you are, Ibi tó wà ní. just open your mouth wide. La ẹnu rẹ gbòòrò. Don't say anything. Má ṣe wí kankan. Just open that mouth wide. La ẹnu rẹ dáadáa. Right there where you are, Ibi tó wà ní. begin to drink Bẹ̀rẹ̀ sí ní the mú blood ẹ̀jẹ̀ of Jesus. ti Jésù. Drink it. Mú. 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 Drink. Mú. Drink. Mú. Drink. Mú. Drink the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù. Aha. Bẹ́ẹ̀ni. I command you to recover yourself now. Mo pàṣẹ kó o gba ara rẹ In padà. the name of Jesus. Ní orúkọ Jésù. Now check your body. Wá yẹ àgọ́ ara rẹ And wò run báyìí. quickly to the altar here. Ó sì máa dùbọ̀ wájú pẹpẹ kíákíá. Don't let the devil put the problems Má back. jẹ́ kí èṣù dá ìṣòro yẹn padà mọ́. There are some people here, Àwọn ènìyàn kan bẹ níyìn. you have never worked with a certificate Ẹ ò fìwé ẹ̀rí yín ṣiṣẹ́ rí. because the enemy collected the certificate before you collected it. Nítorí káyìn tó tẹ́wọ́ gba ìwé ẹ̀rí náà lọ́tà ti ṣáájú yín tẹ́wọ́ gbà. Again, I'm going to count 7 from here. Wọ́n ka òǹkàdé keje. And the powers that have held on to your career Àwọn agbára tó ti gbá iṣẹ́ rẹ mú. shall release you instantly. Wọ́n fi ọ sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. 1, Ení,
èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, ẹ̀fà, 7. èje. Thank you, Jesus. O ṣeun Jésù. Thank you, Jesus. O ṣeun Jésù. Thank you, Jesus. O ṣeun Jésù. With a military voice, Pẹ̀lú ohùn ológun, shout this. kígbe báyìí. I shall laugh last. Èmi yóò rẹ́rìn kẹ́yìn. You are not shouting it yet. Ẹ ò tí ì kígbe rẹ̀ o. You are still not shouting it yet. Ẹ ò tí ì kígbe rẹ̀ rárá. Over my enemies, Lórí àwọn ọ̀tá mi. by the power Nípa agbára. in the blood of Jesus. Jésù. Open your mouth and decree. Ẹnu rẹ̀ kò pa láṣẹ. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. Now from inside your belly, Láti inú ikùn rẹ wá. not just from the mouth alone. Ìṣe lẹ́nu nìkan o. If you believe that prayer you just prayed Ó bá gbàdúrà tó gbà yẹn gbọ́. with a loud voice, Pẹ̀lú ohùn tó lọ òkè. begin to laugh your enemies to scorn. Bẹ̀rẹ̀ sí ní fi àwọn ọ̀tá rẹ̀ rẹ́rìn ẹlẹ́yà. Yes, laugh them to scorn. Ìwọ rẹ́rìn ẹlẹ́yà. Laugh them to scorn. Ìwọ rẹ́rìn ẹlẹ́yà. Make it louder, make it louder. Gbóhùn sókè o, gbóhùn sókè o. Aha. Bẹ́ẹ̀ni. Amen. Àmín. I shall laugh loud Èmi yóò rẹ́rìn kẹ́yìn. over my enemies Lórí àwọn by the power in the blood of Jesus. Ẹ Jésù. Shout it again. Bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Shout it a second time. Nígbà kejì. Make it louder now. Gbóhùn sókè sí. A louder amen. Nítorí rẹ̀. Shout a loud hallelujah. Ẹ ké hallelujah. Let's have a seat. God bless you. Ẹ jẹ́ ká jókòó Ọlọ́run yóò bùkún fún wa. And listen to me very carefully. Kẹ̀sì tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ gbọ́ mi. It is important Ó ṣe pàtàkì that the next two power must change hands. pé agbára gbọ́dọ̀ pàrọwọ́ oṣù méjì tí yóò tẹ̀léra wọn Something yìí. you must not miss and something you must take seriously. Ó jẹ́ ìpàdé tó o gbọ́dọ̀ ṣaláìwá tó o sì gbọ́dọ̀ kà sí gidigidi. As we go on this our deep deliverance sessions, Nígbà tí máa tẹ̀síwájú nínú àkókò ìtúsílẹ̀ tó jinlẹ̀ yìí. please listen carefully to what we are going to be dealing with Ẹ jọ̀wọ́ ẹ tẹ́tí gbọ́ ohun tí a máa dojú kọ. so that you know what to do when the time Ẹ bá lè comes. mọ ohun tẹ́ ó ṣe nígbà tó bá yá. For the next few minutes, Fún ìṣẹ́jú díẹ̀, I want to explain to you what we mean mo fẹ́ ṣàlàyé fún yín ìtumọ̀. by candidates of deep deliverance. Nígbà tá a bá sọ pé àwọn èrò ìtúsílẹ̀ tó jinlẹ̀. Candidates of deep deliverance. Àwọn èrò ìtúsílẹ̀ tó jinlẹ̀. Sisters, what did I say? Ẹ̀yin obìnrin kí ni mo wí? And brothers, what did I say? Ẹ̀yin ọkùnrin kọ́. In Psalm 38, Orin Dáfídì kejìdínlógójì verse 4. ẹsẹ̀ ìkẹrin.
Psalm 38 verse 4. Orin Dáfídì ìkejìdínlógójì ẹsẹ̀ ìkẹrin. For my iniquities are gone over my head. Nítorí tí ẹ̀bi ẹ̀ṣẹ̀ mi borí mi mọ́lẹ̀. As an heavy burden. Bí ẹrù wúwo. They are too heavy for me. Ó wúwo jù fún mi. There could be a burden. Ẹrù wúwo lè wà. That is too heavy for a man to carry. Tó wúwo jù fún ènìyàn láti gbé. When that kind of burden is in place, nígbà tí irú ẹrù wúwo bẹ́ẹ̀ bá wà. then an enemy had done this. Ọ̀tá ni ó ṣe é. I'm praying for somebody here. Wọ́n gbàdúrà fún ẹnìkan ní. Any heavy burden the enemy has placed upon you. Ẹrù wúwo yòówù tí ọ̀tá ti dìrù ọ́. Before you depart from this holy ground today, kò tó kúrò lórí ilẹ̀ mímọ́ yìí lónìí. shall backfire in the name of Jesus. yóò padà lọ bá wọn ní orúkọ Jésù. A sevenfold amen. Àmì méje. Now in Psalm 18, Orin Dáfídì ìkejìdínlógún. verse 17. Ẹsẹ̀ ìkẹtàdínlógún. 18:17. Orí kejìdínlógún ẹsẹ̀ He ìkẹtàdínlógún. delivered me from my strong enemy, Ó gbà mí lọ́wọ́ ọ̀tá mi alágbára. from them which hated me, Àti lọ́wọ́ àwọn tó kórìíra mi. for they were too strong for me. Nítorí wọ́n ní agbára jù mí lọ. So there could be a situation Ìṣẹ̀lẹ̀ kan lè wáyé. where a burden could be too heavy Tí ẹrù lè wúwo jù. and an enemy can be too strong. Kí ọ̀tá kó lágbára jù. Those are the Goliath kind of enemy. Irú àwọn ọ̀tá yẹn ló ń jẹ́ Gòláyátì. I decree upon your life Mo pa láṣẹ sí ayé that rẹ. whether it is convenient for the enemy or not, Pé bóyá ó rọrùn fún ọ̀tá rẹ àbí kò rọrùn. you shall disgrace your Goliath. Ó dojú ti Gòláyátì rẹ. Meaning that Ó túmọ̀ sí pé there are various levels of oppression. ìpele ní ìnínilára wà. There are various levels of affliction. Ìpele ní ìpọ́njú wà. There are various levels of being troubled. Onírúurú ìpele ìdániláàmú ló wà. This is a wicked world. Ayé ìkà ni ayé tá a wà nù And rẹ̀ the Bible yìí. says the whole world lieth in wickedness. Ìbéèlì ti wí pé gbogbo àgbáyé wà nínú ìkà. A very wicked world. Ayé tó ya ìkà púpọ̀. So wicked Ó ya ìkà débi pé that some who should remain alive are dead. àwọn kan tó yìí yẹ kán wà láàyè wọn ti kú. I was explaining last month Lóṣù tó kọjá ni mò ń ṣàlàyé that there could be surface deliverance. pé ìtúsílẹ̀ òfèrèfé ó lè wà. There could be temporary deliverance. Pé ìtúsílẹ̀ ìgbà díẹ̀ ó lè wà. There could be partial deliverance. Ìtúsílẹ̀ ààbọ̀ ó lè wà. There could be complete deliverance. Ìtúsílẹ̀ pípé ó lè wà. There could be deep deliverance. Ìtúsílẹ̀ tó jinlẹ̀ ó sì lè wà. When a problem is in the surface Nígbà tí ìṣòro bá wà lófèrèfé and is lightly rooted, tí gbòǹgbò rẹ̀ ò sì jinlẹ̀, it can be uprooted without too much effort. láì ṣakitiyan púpọ̀ a lè fà á tú. But when it's deeply rooted, Ṣùgbọ́n nígbà tí gbòǹgbò rẹ̀ bá jinlẹ̀, it will require more energy. yóò nílò eegun púpọ̀. In fact, there are some problems in scripture Kódà àwọn ìṣòro kan ń bẹ nínú ìwé mímọ́ that require the second touch of Jesus. tó nílò ìfọwọ́kàn kejì. Jesus touched the man the first time. Jésù fọwọ́ kan ọkùnrin náà nígbà kínní. He said, "Can you see?" Ǹjẹ́ o ríran? He said, "I see men as Ó trees." ní mo rí àwọn ènìyàn wọ́n ń rìn bí igi. He touched him again. Ó tún fọwọ́ kan lẹ́ẹ̀kejì. Some problems require not one touch, a second touch. Àwọn ìṣòro kan wà wọ́n nílò ju ìfọwọ́kàn ẹ̀kan lọ. I now want to go, as time permits, Bí àyè bá ti gbà mí, mo á fẹ́ lọ into characteristics of those requiring this thing we call deep deliverance. sínú àmì ìdánimọ̀ àwọn ẹni tó nílò ohun tá a pè ní That ìtúsílẹ̀. is deliverance Ìtúsílẹ̀ from the roots. tó jinlẹ̀. Ìtúsílẹ̀ láti gbòǹgbò. Number one, Èkíní, there are some people who suffer from spiritual blockage. àwọn kan wà tí ìyà ìdírinlọ́nà tẹ̀mí tó ń jẹ. They cannot connect to heaven. Wọn ò lè sopọ̀ mọ́ ọ̀run. They cannot flow during worship.
lásìkò ìjọsìn wọn ò lè jágere. No divine dream. Kò sí àlá àtọ̀run wá. No divine vision. Kò sí ìran àtọ̀run wá. No prophecy. Kò sí àsọtẹ́lẹ̀. No hearing of divine voice. Kò sí gbígbọ́ ohùn Ọlọ́run. Spiritual blankness. Wọ́n ṣòfò nípa tẹ̀mí. If you are like that, Ọ̀rọ̀ rẹ̀ bá jọ bẹ́ẹ̀. no information from heaven, Ò rí ìròyìn kankan gbà no látọ̀run. sight from heaven, Ò rápẹrẹ látọ̀run. no vision from heaven, Ò rí ìran látọ̀run. no dream from heaven, Ò lálàá láti ọ̀run. no divine information. Ò gba ìròyìn àtòkè wá. That is what we call spiritual blockage. Ohun tá à ń pè ní ìdínilọ́nà Something tẹ̀mí. has blocked your spiritual man, Ohun kan ti dí ẹni ẹ̀mí rẹ. and that requires deep deliverance. Irú eléyìí ó nílò ìtúsílẹ̀ tó I'm praying for jinlẹ̀. anyone here like that today. Mo ń gbàdúrà fún ẹnikẹ́ni tó wà bí tọ́rọ̀ rẹ̀ rí báyẹn That you lónìí are spiritually blocked. tí wọ́n ti dí ọ Even nípa tẹ̀mí. dreams, you don't have any divine dreams. Kódà alágan ò lálá tòkè wá. Vision, no divine vision. Kò sí ìran rárá. People flow in the Holy Spirit, you don't flow. Àwọn èèyàn ń jágere nínú ẹ̀mí mímọ́, ìwọ ò jágere. People worship and they lose themselves into God. You cannot. Àwọn èèyàn á máa ṣe ìjọsìn, wọ́n á sọnù sínú Ọlọ́run, ìwọ ò lè ṣe bẹ́ẹ̀. If you are like that here today, Bọ́rọ̀ rẹ bá rí bẹ́ẹ̀ yẹn I níbi lónìí. decree by the decree of the man of Galilee, Mo pa á láṣẹ nípa ṣẹ́ Jesus, ọkùnrin the Son of the Gálílì, living Jésù God. Kristi ọmọ Ọlọ́run. receive your deliverance in the name of Jesus. Ìbẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Two, Ìkejì, there are some people, àwọn kan wà, they are always constantly sexually aroused. gbogbo ìgbà lára wọn máa ń dìde fún ìbálòpọ̀. They try this, they try that. No. Wọ́n gbìyànjú oríṣiríṣi nǹkan, kò sọ́nà àbáyọ. It's as if the enemy has fired the arrow of sexual looseness into their lives. Níṣẹ́ ló jọ pé ọ̀tá ti ta ọfà àìlèkóra ẹni níjànú nípa ìbálòpọ̀ They sáyé wọn. pray, they Wọ́n go for gbàdúrà, deliverance, wọ́n lọ ṣètúsílẹ̀. but they go back again. Síbẹ̀síbẹ̀ wọ́n á tún padà sínú rẹ̀. They say, Father, I won't go there again. Bàbá wọn ò ní lọ́bẹ̀ mọ́. I will not visit the prostitutes. Wọn ò ní lọ ilé aṣẹ́wó mọ́. But they go back there again. Ìgbọ́n wa tún padà lọ́bẹ̀. You need deep deliverance. O nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. 3, Ìkẹta, there is something in deliverance called long-term pregnancy. nínú iṣẹ́ ìtúsílẹ̀ ohun kan wà tá à ń pè ní oyún ọlọ́jọ́ pípẹ́. Somebody is supposed to deliver a baby 9 months, Oṣù mẹ́sàn-án ló yẹ kéèyàn bímọ. 3 years, Ọdún mẹ́ta, 2 years, ọdún méjì, 4 years. ọdún mẹ́rin. It's a sign of deep deliverance. Àmì ìpò onítọ̀hún nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀ ni. 4, Ìkẹrin, there are plenty of cases of disappearing pregnancies. ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ oyún tó ń pòórá ló ń ṣẹlẹ̀. They just disappear. Wọ́n kàn pòórá, They've seen it in the scan before, wọ́n ti yà á láwòrán tẹ́lẹ̀ o. but now they can't see it anymore. Gbọ́n wọn ò wá rí i mọ́, It had disappeared. ó ti pòórá. This is a very serious matter. Ọ̀rọ̀ tó lé ní ọ̀rọ̀ náà, Very, very serious matter. ọ̀rọ̀ ọ̀hún ó le púpọ̀. And I cannot just bypass it like that. Wọn ò sì lè fẹ́ fojú fò ó Right there where you are, níbi tó wà yẹn. all eyes closed. Gbogbo akadìjú báyìí. If you are here Tó o bá wà ń bí, and this is happening to you or has happened to you, tí ohun tí mo dárúkọ yìí ti ṣẹlẹ̀ sí ọ rí àbó ń ṣẹlẹ̀ sí ọ báyìí. pregnancy disappears, Oyún pòórá or it had disappeared before, àbó ti pòórá rí. find a way quickly to this altar Kíákíá máa bọ̀ wájú pẹpẹ yìí. and be on your knees now Kò sì wólẹ̀ lórí eékún rẹ before we nísinsìnyí. bypass that arena. Ká tó kúrò lórí yẹn. If you are in any place watching us, Tó bá wà níbi kankan tó ń wò wá báyìí. find a way to the altar of where you are Tètè lọ síbi pẹpẹ ibi tó wà so yẹn. that the hand of God can deliver you today. Ọwọ́ Ọlọ́run bá lè tú ọ sílẹ̀ lónìí. Something is about to happen Ohun kan fẹ́ ṣẹlẹ̀ that will change destinies forever. tí yóò yí àyànmọ́ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn padà. While they are títí láé. coming out, Níbi wọ́n ti ń jáde. can you shout this loud and clear where you are? Kígbe àdúrà yìí lóhùn rárá. Goliath in my roots, Gòláyátì tó ń bẹ nínú gbòǹgbò mi. is that the loudest you can shout this Lè prayer? gbóhùn sókè jù báyìí lọ ni. Die! In the name of Ní Jesus, orúkọ Jésù. open your mouth and decree it. Lẹ́nu rẹ̀ kó pa láṣẹ. That's the power of God. That's the power of
Jesus' name we pray. Lórúkọ Jésù. Those of you at the altar or coming to the altar, Ẹ̀yin tẹ́ wà wájú pẹpẹ àbí tẹ́ ń bọ̀ níwájú pẹpẹ. you can stand where you are. Ẹ dúró níbi tẹ́ ẹ bá wà. Stretch your right hand towards me. Ẹ kàn na ọwọ́ ọ̀tún yín sọ́dọ̀ mi. Father, let the fire of God Bàbá ẹ jẹ́ kí iná Ọlọ́run enter into these hands kó now. wọ inú àwọn ọwọ́ wọ̀nyí báyìí. Let it cause grace deliverance to happen. Kó mú kí ìtúsílẹ̀ In the tó name ṣẹlẹ̀. of Jesus. Ní orúkọ Jésù. I'm going to count 7. Just smite your womb area. Wọ́n ka òkàdé ìkeje ẹ̀yẹn ṣáà gbá ilé ọmọ yín. 1, Ení, 2, èjì, 3, ẹ̀ta, 4, ẹ̀rin, 5, àrún, 6, 7. èje. But upon Mount Zion there shall be deliverance Lórí òkè Síónì ní ìtúsílẹ̀ and yóò wà. holiness, Àti ìwà and mímọ́. the children of Jacob shall possess their possession. Jákọ́bù wọn sì ní ìní Yes, wọn. let her go. Ìsílẹ̀. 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 In the name of Ní Jesus. orúkọ Jésù. The serpent in the womb. Ejò tó ń bẹ nílé ọmọ. Get out. Jáde. Get out. Jáde. In the name of Ní Jesus. orúkọ Jésù. The swallowing serpent in the womb. Ejò tó ń bẹ. Get out in the name of Jesus. Jáde ní orúkọ Jésù. Thank you, Jesus. Ṣeun Jésù. Now, those of you at the altar, Ẹ̀yin tẹ́ wà wájú pẹpẹ. begin to shake your head. Ẹ bẹ̀rẹ̀ sí ní mi orí yín. Shake it vigorously. Ẹ mì í gidigidi. Shake it vigorously. Ẹ mì í gidigidi. Shaking it is a sign of no. Mímì orí ọ̀hún àpẹẹrẹ pé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀ No. kọ́ ni. Bẹ́ẹ̀ kọ́. You don't want it anymore. Ẹ ò fẹ́ mọ́. And let the arrow Kí ọ̀pá fired into the womb go back to the senders. Go back. Go back. Go back. Go back. Go back. Kó padà. Shake it off. Masika Talikaya Bushanda. Orí lè ṣe tẹ́lẹ̀ bí àká. Amen. Àmín. Beginning from today, Láti òní yìí lọ, the battle you have been seeing before, ogun tẹ́ ti ń rí tẹ́lẹ̀. you shall see them no more in the name of Jesus. Yóò tún rí iná ní orúkọ Jésù. You may go back to your seat now. Ẹ padà lọ síbi tẹ́ ẹ jókòó sí báyìí. Aha. Bẹ́ẹ̀ni, Look at what is happening. ẹ wo ohun tó ń ṣẹlẹ̀. The great physician Oníṣègùn ńlá is walking, ó ń ṣiṣẹ́, walking, ó ń ṣiṣẹ́, walking, ó ń ṣiṣẹ́, walking. ó ń ṣiṣẹ́. Yes. Bẹ́ẹ̀ni, Yes. bẹ́ẹ̀ni. The power Agbára of your village witchcraft tàjẹ́ abúlé yìí on your womb lórí ilé is ọmọ rẹ. destroyed now. Ó ti ṣègbé báyìí. Aha. Bẹ́ẹ̀ni. Everybody will pray this too. Gbogbo wa tún gba àdúrà yìí. This is a prayer that has delivered many. Àdúrà tó ti gba ọ̀pọ̀lọpọ̀ ènìyàn Pray kalẹ̀ this yìí. deliverance prayer loud and clear. Gba àdúrà ìtúsílẹ̀ yìí lóhùn rárá. Yokes of my fathers are. Àjàgà ilé bàbá mi. I am not your candidate. Èmi kì í ṣe èrò rẹ. Break Fọ́ in the name of ní Jesus. orúkọ Jésù. In Jesus' name we pray. Lórúkọ Jésù la gbàdúrà. I've spoken to you about spiritual blockage, Mo ti sọ̀rọ̀ nípa ìdíwọ́ nípa tẹ̀mí. about being constantly sexually aroused, Mo ti sọ̀rọ̀ nípa kárẹ̀ ènìyàn máa dìde nígbà about gbogbo long-term fún pregnancy. ìbálòpọ̀.
ó ti sọ̀rọ̀ nípa oyún ọlọ́jọ́ about pípẹ́. disappearing pregnancy. ó ti sọ̀rọ̀ nípa oyún tó ń pòórá. Number 5 is strange voices. ìkarùn ni gbígbọ́ ohun àjèjì. A lot of people are hearing voices they should not be hearing. ọ̀pọ̀lọpọ̀ ló ń gbọ́ àwọn ohun tí ò yẹ kán máa gbọ́. When you hear a voice that is not the voice of God, nígbà tó bá ń gbọ́ ohun tí kì í ṣe ohun ọlọ́run. and it's saying strange things to you, tó sì ń sọ àwọn nǹkan àjèjì fún ọ. you need deep deliverance. o nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. That person over there, ẹnìyẹn tó wà bẹ́ẹ̀ ni. that voice that is telling you ohun tó ń sọ fún ọ that you will die, pé ó kù. I silence that voice now in the name of náà Jesus. lẹ́nu mọ́ ní orúkọ Jésù. 6, ìkẹfà we have situations àwọn ìṣẹ̀lẹ̀ of babies traveling out of the womb and coming back. ti kí àwọn ọmọ máa jáde kúrò travels nínú out, ìyá comes wọn back. kí wọ́n sì máa padà. It wọ́n máa calls jáde kó kọ́ máa padà wá. for deep deliverance. ó nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. 7, ìkeje this may be difficult for you to believe, eléyìí ṣòro láti gbàgbọ́. but there are plenty of people with invisible load on their head. ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló wà tí wọ́n ru ẹrù àìrí sórí. There is load on their head. ẹrù wà lórí wọn. They will not see it physically, wọ́n lè má rí ní pátara but it's there. ṣùgbọ́n ó wà bẹ́ẹ̀. 8, ìkẹjọ some people have the arrow of pepper. ọfà ta ó wà The body is just peppery. lára àwọn ẹnìkan ara kan máa ta wọ́n. As if pepper is applied. bí ẹni pé wọ́n fi ata pa wọ́n lára. No, it's a case of deep deliverance. ọ̀rọ̀ ìtúsílẹ̀ ńlá ni. They are boiling that person in the cauldron of witchcraft. wọ́n ń se onítọ̀hún nínú ìkòkò àwọn àjẹni. It's that heat that you are feeling. ooru ọ̀hún ló ń mọ̀ lára yẹn. 9, ìkẹsàn-án there is something called personal rain. ohun kan wà tí à ń pè ní òjò àdárọ̀. The person will feel that rain is falling upon him, onítọ̀hún á máa mọ̀ ọ́ lára pé òjò ń rọ̀ pa òun. or somebody is pouring sand on him, àbí bí ẹni pé ẹnìkan ń da iyẹ̀pẹ̀ sí òun lára. and he can't see anybody. ṣùgbọ́n kò lè rí onítọ̀hún. It calls for deep ó deliverance. nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. This is why I'm trying to explain to you ìdí nìyẹn tí mo fi ń gbìyànjú láti ṣàlàyé. that the next 2 Palmos changers pé agbára gbọ́dọ̀ pààrọ̀ owó oṣù méjì is tí ó to deal tẹ̀léra with wọn. these strange and mysterious afflictions. láti dojúkọ àwọn ìpọ́njú tó ṣe àjèjì tó sì jẹ́ àdìtú yìí ni. Then number 10 is the rage of satanic birds. ìkẹwàá ni ìrúnú àwọn ẹyẹ òkùnkùn. Birds just roaming around the compound, àwọn ẹyẹ tó kàn káàkiri agboolé. screaming and screaming at night. tí wọ́n ń kígbe lọ́sàn-án tí wọ́n ń kígbe lóru. And immediately it is daybreak, they disappear. tílẹ̀ bá sì ti mọ́ wọn pòórá. It needs deep deliverance. ó nílò ìtúsílẹ̀. You that you are there, they are coming to, ìwọ tí wọ́n ń tọ̀ wá. you need that deep deliverance. ó nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. Some complain, ẹlòmíràn á máa ṣàwáwí. number 11, ìkọkànlá. about being pursued by the moon, by the stars, by the sun. pé oòrùn òṣùpá àti àwọn ìràwọ̀ wọ́n ń lépa òun. He can't tell anybody. kò lè bẹ́ẹ̀ nìkan sọ. Because if somebody tells you moon is pursuing him, torí bẹ́ẹ̀ nìkan bá sọ pé òṣùpá ń léwu. sun is pursuing him, oòrùn ń léwu. you will say you are mad. ìṣe ló sọ kórì rẹ̀ But ti it yí. is a reality. ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ mà ní. Reality. òótọ́ ọ̀rọ̀ ni o. 12. ìkejìlá. There are some people, àwọn kan wà. their money disappears. owó wọn máa ń pòórá. Clothes disappear. aṣọ wọn ń pòórá. Hair on the head disappear. irun orí ó ń pòórá. They don't know who's taking them. wọn ò mẹ́ni tó ń mú. They don't know where they have gone to. wọn ò mọbi tó lọ. It calls for deep deliverance. ó nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. These are things we are going to be dealing with. àwọn nǹkan tá ó dojúkọ ni wọ̀nyí. Some have strange odors coming from their body. ẹlòmíràn òórùn àjèjì ń jáde lára rẹ̀. Some have scratches coming up on their body. ẹlòmíràn a máa rí àpá pé wọ́n ha òun lè kánná lára. To some is unexplainable hatred. fún ẹlòmíràn ìkórira tí ò ṣe é ṣàlàyé ló ń dojúkọ. Unexplainable hatred. ìkórira tí ò It ṣe é calls ṣàlàyé. for deep deliverance. ó nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. There is something called spiritual famine. ohun kan wà tó ń jẹ́ ìyàn tẹ̀mí. The person will have no desire to do any spiritual discipline. onítọ̀hún ò ní ìfẹ́ kankan nú ọkàn rẹ̀ láti ṣe ohunkóhun tí ó mú dàgbà nípa There is tẹ̀mí. total inability to read the Bible. àìlè ka bíbélì pátápátá yóò dé bá a. Total inability to pray. àìlè gbàdúrà pátápátá yóò ṣubú lù. Total inability to have communion with God. àìlè bá ọlọ́run ní ìdàpọ̀ pátápátá yóò Anytime they dàgbà. attempt to pray or to read the Bible, nígbàkigbà tí wọ́n bá gbìyànjú láti gbàdúrà àbí ka bíbélì. several things could happen. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló lè ṣẹlẹ̀ sí wọn. They may instantly fall
wọ́n lè sùn lọ. They may instantly fall asleep. Wọ́n lè sùn lọ. Then all manner of thoughts crossing their mind will make it impossible for them to concentrate. Oríṣiríṣi rògbòdìyàn nínú èrò ọkàn wọn wà nílé jẹ́ kán fojú síbì kan. They may begin to feel sick Wọ́n lè bẹ̀rẹ̀ sí ṣàìsàn. or develop severe headache. Àbí kó rí fífọ́ bẹ̀rẹ̀. Anytime they grow spiritually, Nígbàkigbà tí wọ́n bá dàgbà nípa tẹ̀mí. there is an aggressive counterattack. Ìgbógun ọ̀tá á dé. Deep deliverance is needed. Ìtúsílẹ̀ tó jinlẹ̀ ni wọ́n nílò. I saw somebody 3 months back. Mo rí ẹnìkan lóṣù mẹ́ta sẹ́yìn. She has 3 girls. Ó bí ọmọbìnrin mẹ́ta. The 4th pregnancy Oyún ìkẹrin was a boy. ọkùnrin ni. This was in the hospital. Nílé ìwòsàn ni o. As they say, push. Ìbọn ti sọ pé gbín. And she pushed the baby. Tó sì gbín. An unseen power standing in that hospital Agbára àìrí kan tó dúró nínú ilé ìwòsàn yẹn. cut off the head. Ó sì gé orí ọmọ tó bí. The head of the boy just rolled on the floor. Orí ọmọ náà ó wá yí nílẹ̀. The nurse ran away. Nọ́ọ̀sì sáré Everybody àná. was afraid Gbogbo wọn bẹ̀rù ń bà wọ́n. because they could not see the forces cutting it off. Nítorí wọn ò rí ipá tó gé orí náà kúrò. She cried. Ó sọkún. She went all over the place. Ó lọ káàkiri. She got pregnant again. Ó bá tún lóyún. 5th time. Ní ìgbà karùn-ún. Another boy. Ọmọkùnrin míì. Another clinic. Nílé ìwòsàn bòmíì. The same thing happened again. Kọ̀ọ̀kan náà tún ṣẹlẹ̀. As the head came out, Ibi orí ọmọ yẹn ti jáde. it was cut off. Ohun kan gé orí yẹn That dànù. is not ordinary deliverance again. Ìyẹn kì í ṣe ìtúsílẹ̀ lásán náà. It's a deep deliverance. Ìtúsílẹ̀ tó jinlẹ̀ ni. Situations like this Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. are things many people cannot discuss. Wọ́n jẹ́ nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò lè bẹ́ẹ̀ lómi sọ. Some suffer from emotional insanity. Ẹlòmíràn ìsínwín nínú èrò ló ń dà wọ́n láàmú. There is wound in their heart Ọgbẹ́ ń bẹ nínú ọkàn wọn. that nobody can see, Tẹ́nìkankan ò lè rí. and it's making the enemy to be attacking them Ó sì regularly. ń jẹ́ kọ́tà máa gbógun tí wọ́n lemọ́lemọ́. All these kind of feelings, Gbogbo irú àwọn ìmọ̀lára yìí. they are signs of deep deliverance. Àmì pé onítọ̀hún nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀ ni wọ́n. Excessive tiredness, Kí rírẹ̀ ó máa pọ̀ lápọ̀jù. just tired. Ó kàn rẹ̀ yàn. You wake up, you are tired as if you have never slept. Ó ṣẹ̀ṣẹ̀ jí síbẹ̀síbẹ̀ ó rẹ̀ ọ́ bí ẹni pé ó sùn rárá. Those are signs Àmì ni that a deep deliverance is called for. pé onítọ̀hún nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. When there are strange occurrences in your environment, Nígbà tí àwọn ìṣẹ̀lẹ̀ àjèjì bá ń ṣẹlẹ̀ láyìíká ènìyàn. flying objects, Àwọn nǹkan tó ń fò kiri. shadowy objects, Àwọn òjìjì. bush babies, Àwọn egbére. crying on your Tí windows, wọ́n ń kígbe níbi fèrèsé rẹ̀. then a deep deliverance is called for. Onítọ̀hún nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. The question is, why are they looking for you? Ìbéèrè bẹ̀rẹ̀ pé ó ṣe jẹ́ pé ìwọ ni wọ́n ń wá. Sleepwalking Kéèyàn máa ṣèrànràn. is sleeping, Ó ń sùn o. but is walking about. Ṣùgbọ́n ó ń rìn kiri. Deep deliverance is called for. Ó nílò ìtúsílẹ̀. Demonic look-alike. Kí ẹlẹ́mìí òkùnkùn kan kó kàn jọ You ènìyàn. always see somebody looking like you. Òun rí ẹnìkan tó jọ. All this call for very deep Gbogbo deliverance. eléyìí nílò ìtúsílẹ̀ tó jinlẹ̀. These are the things we need to address. Àwọn nǹkan tá a nílò láti dojúkọ But nìyí. before that time comes, Mọ́kàkókò ọ̀hún tó dé. we have some dangerous prayers to pray against them. A ní àwọn àdúrà tó lóró láti gbà lòdì sí wọn. What do you do Kí lóhun tó ṣe when the enemy is stronger nígbà tí ọ̀tá bá lágbára and the burden is heavier? tí ẹrù sì wúwo? What do you do when you arrive by your Red Sea? Kí lóhun tó ṣe nígbà tó bá dé tí òkun pupa rẹ? The first is to surrender your life to Jesus. Ohun àkọ́kọ́ ni pé kó fàyè rẹ fún Jésù. The next thing is to report them to God. Èyí tó tẹ̀lé ni pé kó fẹjọ́ wọn sun Ọlọ́run. And the third thing is to declare war. Ìkẹta ni kó kéde ogun. Is that war we're declaring now? Ogun yẹn la fẹ́ kéde báyìí. Meaning that the next 2 power must change hands. Ó túmọ̀ sí pé nínú agbára gbọ́dọ̀ pààrọ̀ owó oṣù méjì tó ń bọ̀. You are still going to be bringing your anointing on here Ó yìí mú òróró rẹ ìdániwá o until total victory. títí tí ìṣẹ́gun yóò fi péye. All eyes Tí closed. gbogbo wa dijú wà yìí. But you see, if you are here today Ṣùgbọ́n tó bá ń bẹ ń bí lónìí. and you are not born Tó again, o tí ì di àtúnbí. you've not yet surrendered your life to Tó o Jesus, tí ì fi ayé rẹ fún Jésù. do so very quickly Yára kankan ṣe bẹ́ẹ̀ before nísinsìnyí. we start these prayers. Ká tó bẹ̀rẹ̀ àdúrà wọ̀nyí. You can come to this altar at the front here O lè wá sí pẹpẹ tó wà níwájú or yìí. any of the 2 altars at the back. Tàbí èyí tó bá wù ọ́ nínú àwọn pẹpẹ méjì tó wà Say, lẹ́yìn. Pastor, I want to surrender my life to Àní Jesus. olùṣọ́ àgùntàn mo fẹ́ báyé mi fún Jésù. I too want deliverance
to the roots to happen in my life. Èmi náà fẹ́ kí ìtúsílẹ̀ tó dé gbòǹgbò kó ṣẹlẹ̀ ní ayé Run mi. quickly to this altar at the front, Máa bọ̀ kíákíá níwájú or pẹpẹ any of the yìí. 2 altars at the back, Àbí pẹpẹ tó bá wù ọ́ nínú méjì tó or wà wherever you nínú. are watching us. Go to the altar of that church Níbi over tó there. bá ti ń wò wá lọ síbi pẹpẹ wọn ń bẹ̀. Jesus is waiting for you. Jésù ń dúró dè ọ́. Do it very quickly. We have to go and pray. Àkókò àdúrà ti tó. Thank you, O Jesus. ṣeun Jésù. Thank you, O Jesus. ṣeun Jésù. Those of you at the altar, I congratulate you. Ẹ̀yin tẹ́ wà wájú pẹpẹ mú kí n kú oríire. Taking the most important decision in life. Bí ẹ ti ṣe ìpinnu tó ṣe pàtàkì jùlọ láyé. Let's bow down your heads and say this after me. Ẹ tẹríba nísinsìnyí kẹsì wí báyìí tẹ̀lé mi. Say, Father, Bàbá, in the name of ní Jesus, orúkọ Jésù, I come before you now. mo tọ̀ yín wá nísinsìnyí. Lord Jesus, Jésù Olúwa, I know that you died for my sins. mo mọ̀ pé ẹ kú nítorí ẹ̀ṣẹ̀ mi. Lord Jesus, Jésù Olúwa, come into my life. ẹ wọnú ayé mi wá. Take control of my life. Ẹ gba àkóso ayé mi. As from today, Látòní yìí lọ, I say bye-bye to the devil. mo ṣe ó dìgbò ṣe fún èṣù. I enter into the kingdom of light. Mo wọnú ìjọba ìmọ́lẹ̀. In Jesus' Ní name, orúkọ Jésù. amen. Àmín. I'm going to pray with you now. Mo gbàdúrà fún yín sìn. Father, I thank you for your children here Bàbá mo dúpẹ́ lọ́wọ́ yín fún àwọn who ọmọ have yín wọ̀nyí. surrendered their lives to Tí wọ́n Jesus. fi ayé wọn fún Jésù. Father, keep them standing by your power. Bàbá ẹ gbé wọn ró nípa agbára yín. Lay your hands upon their Ẹ lives. dá ọwọ́ yín lé ayé wọn. Today that they have surrendered their lives to Jesus, Lónìí yìí tí wọ́n fi ayé wọn fún Jésù. let the earthquake of deliverance begin to happen in their Ní lives. ìṣẹ̀lẹ̀ ìtúsílẹ̀ kó bẹ̀rẹ̀ sí í ṣẹ̀ nínú ayé wọn. Give them uncommon Ẹ breakthroughs. fún wọn ní àlàjá tí ò In wọ́pọ̀. Jesus' mighty name we Ní pray. orúkọ ńlá Jésù Kristì la gbàdúrà. Amen. Àmín. Right there where you are, the counselors will discuss with you Níbi tẹ́ ẹ wà yẹn, àwọn olùgbaninímọ̀ràn yóò bá yín and sọ̀rọ̀. tell you the next course of action. Wọ́n sì sọ àwọn ìgbésẹ̀ tẹ́ ó tún pé fún yín. The rest of us, wherever we are, Báwa yòókù níbi tá a wà. talk to the Lord now. A bẹ̀rẹ̀ sí bá Olúwa sọ̀rọ̀ báyìí. Tell the Lord Wí fún Olúwa pé to forgive you of any sin Olúwa ẹ dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì mí. that will keep any deep bondage in place. Èyí tó lè mú kí ìgbèkùn tó jinlẹ̀ kó dúró. Particularly bondages you cannot discuss with people. Pàápàá jùlọ àwọn ìgbèkùn àbí ìdè tí wọn ò lè bẹ́ ẹnikẹ́ni sọ. Ask the Lord to forgive you Wí now. fún Olúwa kó Olúwa dárí rẹ̀ jì ọ́ báyìí. Do that quietly where you are. Ní kẹ́lẹ́kẹ́lẹ́ níbi tó wà máa ṣe bẹ́ẹ̀. Let's rise to our feet, please. Ìdúró ara. Let your amen roar like thunder as I pray now. Jẹ́ kí àmì rẹ̀ ó máa dún bí àrá bí wọ́n ti gbàdúrà báyìí. Let nobody's voice be louder than yours in these prayers. Nínú àwọn àdúrà yìí má jẹ́ kí àmì ẹnikẹ́ni kó lọ sókè ju tirẹ̀ lọ. In this prayer session, anything can happen at any Nínú time. ìpele àdúrà yìí ohunkóhun ló lè ṣẹlẹ̀ o. Father, in the name of Bàbá Jesus. ní orúkọ Jésù. Your amen is not loud enough. Àmì yìí ò lọ sókè tó. Father, in the name of Jesus. Bàbá ní orúkọ Jésù. Father, we thank you because your word says Bàbá dúpẹ́ nítorí ọ̀rọ̀ yín wípé that oppression shall be far away from us. ìnira yóò jìnnà sí wa. Your word says, Ọ̀rọ̀ yín wípé they that wait upon the Lord shall renew their strength. àwọn tó dúró de Olúwa yóò tún agbára wọn Your ṣe. word says, Ọ̀rọ̀ yín wípé no weapon formed against us shall kò prosper. sí ohun ìjà tí wọ́n ṣe lòdì sí wa tí yóò ṣe wá. Father, I decree right now, Mo pa á láṣẹ nísinsìnyí bàbá. anyone in this gathering Bí ẹnikẹ́ni nínú ìpéjọpọ̀ yìí and the weapon of the enemy is already prospering in your life. tí ohun ìjà ọ̀tá ti bẹ̀rẹ̀ sí í ṣe rere nínú Receive ayé rẹ̀. your deliverance in the name of Jesus. Receive it, receive it, receive it, receive it, receive it, receive it, receive your deliverance. Receive your deliverance. Ìtúsílẹ̀ rẹ̀. Receive your deliverance. Receive your deliverance. Ìtúsílẹ̀ rẹ̀. Masopolikaya. Receive your deliverance. In the name of Jesus. Orúkọ Jésù. When I say 1, 2, 3, go now. Nígbà tí mo bá ní ní èjì ẹ̀ta ó yá. You shout the name of Jesus 7 aggressive times. Ó wàá kígbe orúkọ Jésù ní ìgbà méje tó gbóná. And then you keep quiet. Ó sì dákẹ́ jẹ́. 1, 2, 3, go! Shout it again!
is written, Bàbá ti kọ ìwé rẹ̀ pé anyone that calls on the name of the Lord ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa shall be saved. là ó gbàlà. As many as have called upon the name of the Lord just now, Ìyẹn ẹni tó ti ké pe orúkọ Olúwa nísinsìnyí. receive your breakthroughs now in the name of Jesus. Àgbàjá yín báyìí ní orúkọ Receive Jésù. it, receive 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 it. Makatela kaya bo shentera bosa. In the name of Jesus. Orúkọ Jésù. Silence. Ìdákẹ́rọ́rọ́ wà. Father, all who are here Bàbá gbogbo ẹni tó wà níyìn. and they have been dedicated to one idol or the other, Wọ́n ti fi wọ́n jìn fún òrìṣà kan tàbí òmíràn. consciously or unconsciously, Bóyá wọ́n mọ̀ àbí wọn ò mọ̀. wherever such people are now. Níbi yòówù tí irú wọn wà báyìí. Father, these are your angels that are moving around. Bàbá àwọn áńgẹ́lì yìí tó ń rìn káàkiri yìí. Let them begin to touch them one by one. Bẹ́ẹ̀ sì fọwọ́ tọ́ wọn lọ́kọ̀ọ̀kan. That's number 1, Ẹnì kíní, 2, ẹnì kejì, 3, ẹnì kẹta, 4, ẹnì kẹrin, 5, ẹnì karùn-ún, 6, ẹnì kẹfà, 7, ẹnì keje, 8. ẹnì kẹjọ. Yes. All those who have been dedicated Gbogbo àwọn tí wọ́n ti fi jìn by their parents to anything, látọ̀dọ̀ àwọn òbí wọn fún. receive your deliverance in the name of Ìtúsílẹ̀ Jesus. ní orúkọ Jésù. There are 21 persons here. Ènìyàn mọ́kànlélógún ń bẹ níyìn. Before the next power must change Kó hands, tó di agbára gbọ́dọ̀ pààrọ̀ ọwọ́ tó ń bọ̀. the Lord will usher you into great wealth Olúwa yóò mú yín wọnú ọrọ̀ ńlá. that will change your story Yóò forever. yí ìtàn yín padà títí láé. Say, I receive power Ó gba agbára to rewrite my family history láti tún ìtàn ẹbí mi kọ. by the power Agbára in the blood of Jesus. ẹ̀jẹ̀ Jésù. Can you shout that loud? Ìbéèrè ló rárá. Shout it again. Kò sí. For the last time, shout it now. Ohùn sókè. Now, Nísinsìnyí, I want you to make one single prayer request. mo wá fẹ́ kó o fi ẹ̀bẹ̀ àdúrà kan Something you want the Lord to do before the next power must síwájú change. Olúwa. Ohun kan tó o fẹ́ kó Olúwa ó ṣe fún ọ kó tó Single di agbára prayer request, gbọ́dọ̀ just pàtó one. oṣù tó bọ̀. Ọ̀rọ̀ kan ní o. Makate sateya bushente. Tẹ̀sí kaya bọ̀. Rivo setia lekaria. Lérí akapaya bóṣà. Amen. Àmín. The Lord blesses you from Zion. Olúwa ó bùkún fún ọ láti Síónì wá. Make his face to shine upon Ó you. mú kójú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára. The eyes that neither slumbers nor sleep shall be upon you. Ojú tí kì í sùn tí kì í tó No pé yóò wà weapon formed lára against rẹ̀. your life or your destiny shall Kò sóhun prosper. ìjà tí wọ́n ṣe lòdì sí ayé àti The Lord will arise and fight all your battles for Olúwa you. yóò dìde yóò sì gba gbogbo ìjà I ìjà. cover you and your family with the blood of Jesus. Gbogbo ìwọ àti ìdílé rẹ pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù. It is well with you. Ó ti dára fún ọ. No weapon formed against your life shall prosper. Kò sí ohun ìjà tí wọ́n ṣe lòdì sí ayé rẹ I tí ó put ṣe you in lòdì. the envelope of fire. Mo fi ọ sínú àpò ìwé iná. I laminate your life with the blood of Jesus. Ẹ̀jẹ̀ Jésù po ayé rẹ. In Jesus' mighty name we Ní pray. orúkọ ńlá Jésù Kristi lágbàdúrà. Let us share the grace in fellowship.